Jesus they do. There is no one greater than you. Excellent, excellent you. Excellent, excellent you. There is no one greater than you. Excellent, excellent you. There is no one greater than you. Excellent, excellent you. Oh, yeah.
Baba re loke Oluwa etobi o etobi o etobi ah Oluwa etobi ah etobi wa korin ele meji bi sara si baba yen loke ko se ni ta le bi sa bi were ah etobi Go send it to me. Ah, so bad. Let it go away. Go away. So okay. Go party. Oh, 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 Go send them to Aguirre. Anytime. Sabi where? Ah, etobi. Baba mi mo go send it to Aguirre. Sabi where? Ah, etobi. Oluwa. Oluwa gbogbo. Oluwa gba iyin. Eyin le ni ka wa lawa. Eni kalas eni kari jojo lari jojo eni ka ro pedu la ro pedu Oluwa gbo pe wa ati bere pelu ope a pari pelu ope na a pari pelu ayo loruko ti baba ti omo ti emi mo yes Oluwa wa praise the Lord praise you the Lord Praise the Lord. Amen. We want to give glory to God. Afi ogo fun Olorun for each and every one of us. Fun eni kokan wa. And we want to thank the Almighty God. Bakana la tun dupe lowo Olorun Olodumare for bringing us back again into his presence. Eni ti o tun mu wa pada wa siwaju re. The Lord who is, who was and who is to come. Olorun eni ti nbe ti o wa ti o si tun ma be wa. Shall we shout a very big hallelujah. Eje ki a ke hallelujah to lagbara. A louder hallelujah. Hallelujah mo ngoro. Amen. Ami, as I welcome you to this year crusade, bi mo tin ki wa kabo si isisoji ti odun ni, we want to appreciate the name of the Lord. Amariri oruko Oluwa for all our experiences in the outgoing year. Ni awon ninu awon iriri wa ninu odun ti re koja lo yi, we have seen the different side of the Lord. Atituri idakeji ti Olorun. God in his ways, he moves in different ways. Oluwa ninu ona ti e oniruru ona lo ma ngba. But we are very grateful to God that we can still stand here today to come and praise his holy name. Sugbon adupe lodo Olorun nitori pe a tun le ko rajopo nibi loni. In the course of the year, ni awon odun ti o ti re koja lo yen, we have seen several manifestations of God's power. Ari ifarahan Olorun ni oniruru ona. Testimonies to answered prayers. Awon eri si idahun awon adura wa. Testimonies to the mighty deeds of the Lord in all the crusades last year and the preceding years. Eri si ohun nla ohun to lagbara ohun to tobi ti Olorun wa ti se ni awon isisoji to ti re koja lo. We are grateful to God for all of that. Can you shout hallelujah? Asi dupe lowo Olorun fun gbogbo eleyi e je ka ke hallelujah. In the same way, ni ona miran, we saw some dark horizon. Bakana ni a tun ri bi ti oju sama ti gbe dudu die. But we know our God is very faithful.
asimawipe olorun wa si je olotito sibe. He cannot do evil. Ko le se ibi. And is always faithful forever. Bakana lo si man je olotito titi lai lai. In the course of the year, ni odun ton re koja lo yi, two principal members, awon eniyan gboki meji, toja as this work is concerned, toja ara ile ise yi gaga bi ile ise yi ti se pe fun, laid their swords down, won fi da won lele, and they went to be with the Lord. Won si lo wa pelu Oluwa. We are assured in our hearts ani eri idaniloju ninu okan wa that they actually went to be with the Lord. Wi pe won wa pelu Oluwa. After they have finished their work here on earth, leyin igba ti won ti pari ise won ninu aye yi, I'm talking in terms of the set man for this work. Mon soro nipa eni ti Olorun pe ise iran ile ise iranse yi le lowo. Our dear father in the Lord, baba wa ninu Oluwa, the evangelist Job Adegboyega Alabi, baba ajirere Job Adegboyega Alabi, who changed his address. Ti won ti pa adirasi won ti won ti pada. Be with the Lord God, his creator and his master. Won si ti wa pelu Olorun ti o da won ati oga won. Along the line also, bakana one of our beloved sister, okan lara awon olufe arabirin wa, the wife of the chairman of the board of the ministry, iyawo alaga ti igbimo ile ise ranse yi, in person of Sister Adesola Abolaji Awolade, mama wa Adesola Awolade, also went to be with the Lord. Awon na pelu fida won lele won si ti wa pelu Oluwa. We are grateful to God because all of these experiences. And we believe that God is still God. And by no means the work of the Lord continues. And all of you that have been here this night are living proof that the work is continuing. Gbogbo awa ti a si ti wa nibi ni eri wi pe ise na nte siwaju. And the fact that this crusade is going to hold in a much more glorious way this year is a proof that the work continues. Ona miran ni wi pe isin soji yi yo fi ara han yo si waye ni ona to logo eleyi na to je eri wi pe ise Olorun te siwaju. I will just want to request that you please all stand. Mo fe bere lowo gbogbo wa ni isin wi pe ki a dide duro lori ese wa. As we praise God with our silence, a o si fi idakeroro yin Olorun logo, in honor of these great soldiers of the cross, lati fi ola fun awon ajagun segun omo ogun ti won ti fi da won lele yi, to the praise of God's name, si yin Olorun nikan, and the assurance that we have a living hope, pelu eri idaniloju pe a ni eri aye. Our Lord and our God, baba wa ti Olorun wa, we want to thank you very much, an dupe lowo yin gidigidi gan, because we know you are a faithful God, nitori pe a mo wi pe olododo ni yin, you are God of love, Olorun ife ni yin, and you are always there for us, e si wa nibe fun wa. We want to thank you for the lives of your servants, an dupe lowo yin fun igbe aye awon iranse yin, and the legacy they have left behind. Achi abuda igbe aye ti won fi sile. We thank you because it pleases you to stop them after they have finished their work. Adupe lowo yin nitori pe
Thank you for the sustaining grace all this while. Lord, we are asking. Baba wa ti belorun a bere. The families left behind. Fun idile ti baba fi sile. The work left behind. Awon ise ti won fi sile. To continue to flourish and prosper even after their exit in the name of Jesus. Pe ko le ma gboro ko si ma gbile siwaju si leyin igba ti won ti lo. And that Lord, you will keep every one of us strong. To continually follow you latima tele yin ni gbogbo ojo wa all the days of our lives ni gbogbo ojo wa in the name of Jesus Christ ni oruko Jesu in appreciation of your love ni mi mariri ife yin siwa we ask Father atun bere si greater glory we follow bipe ogo to ga julo yo tele there shall be greater manifestation of your power yo fi ifara ogo agbara yan and this work will continue to flourish ise yi yo si ma goro si and this week you are going to establish that ni ose yi e o fi di mu gboro ise yi mole and we are going to praise you at the end of the day a o si yin ni eyin isina blessed be your holy name hallelujah for in Jesus Christ's name we pray ni oruko Jesu ni agbadura shout hallelujah eke hallelujah a louder hallelujah eke hallelujah lohun goro and the loudest hallelujah now eke lohun goro si amen amen praise the Lord eyin oluwa in the name of Jesus eyin Jesu to wa laye Oto akoko ni isin lati si ipade isin soji isile baba ale okelerin awon ni won o se ise isisile isin ti todun yi Oh my God, like hallelujah. Children of God, shout hallelujah. Oh my God, like hallelujah. Children of God, shout hallelujah. Adupe lopoloko lowo Olorun Olodumare. We want to thank God, the Almighty God. Anfani pataki for this great privilege. Lati le pejo mi leni to be here today. After the change of address of the said man of this vision, Baba Evangelist, Job and the great Evangelist, Job and the great Abadi, I feel long and not a lot of me. I want to use this time to greet our brother Michael Awolade. I just heard from the immediate past speaker now. The Lord God will strengthen you. Talawa, who are we to ask God? Everything that God has done is perfect. And I want to appreciate the board of the Covenant of Peace Ministry under the chairmanship of Brother Awolade. We pay Igi ti Olorun lo Job alabi lati we to ti hu that is that the Lord has used the evangelist to plant that has actually germinated
never grow dry. And I want to appreciate all our fathers in the Lord here. From the sacrifice here. And several others that I cannot begin to mention one after the other. And those that are yet to be here. Adika, I want to yaore. Thank Brother Adika and his wife. This is how it used to be. You will never be tired. Our fathers used to say that you can give birth to a child and make him the head of the family. Baba kekere ni etele o ti di baba agba nisi. And now our brother Kwonle, you are now the big daddy of the house. Eru dile to wa nle osuka to fi ru torun o fi ni wo e baba mi loke yo pese re. The weight of family commitment, the Lord will grant you the grace to bear it. Mo gbe Olorun ga ninu igbe aye mama wa. And we want to appreciate God for our mother. You will not be frightened. We thank God for the life our father lived. That is full of legacies. Gbogbo alabasisepo ile ise ranse majemo alaafia. All the partners of the Covenant of Peace Ministries as Evangelist Association. Wherever you might be, I'm greeting you. And I want to greet each and every one of us too that you usually come for this crusade. We pay a kuidele, Baba. I'm greeting us as to the exit of Baba. We will all fulfill the number of our days. The challenge we are all having now is the challenge of how to sustain the fire on this altar. And the Lord will strengthen our faith. I really appreciate this privilege given to me to declare open this meeting after Baba has changed address. Once he that is where this meeting is in the name of the Father, of the Son, and of the Holy Spirit. Amen. Come by the river, come by the river.
for his mindset. Christ is the man. Christ is the man. He has been a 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 man. I welcome every one of us to the program.
come today. Mo ki eni kokan wa ka bo sibi isin soji yi. And I say God will continue to be with us. Mo si so yi pe Oluwa yo ma wa pelu wa. In the mighty name of Jesus. Ni oruko Jesu. All the sons and daughters of God that are here. Gbogbo eyin omo Olorun lokunrin ati lobinrin. Let us assure that I go to be visited today. Eni eri idaniloju yi wi pe a o be eyin wo. In a special way. Ni ona to yato. And you will be loaded with blessings. A o si fi ibukun Olorun kun yin. You will take the blessing home. A o si mu ibukun yen de ile. Lai si ohun idiwo kan bi ti wu ko ma. Ni oruko Jesu. Gbogbo awon ti a ti fiwe pe laki. Gbogbo awon ori ade ati ijoye ti nbe nibi. Ati awon omo oba to nbe nibi. Aki gbogbo yin loruko Jesu. Gbogbo awa osise agbofinro. Recognize your duties. A ma riri ise ti en se. I will say God will bless you. A si so yi pe Oluwa yo bukun fun yin. In the mighty name of Jesus. Ni oruko Jesu. All ministers of the word of God. Gbogbo iranse Olorun. God will continue to bless you. Oluwa yo ma tesiwaju lati bukun yin. And you will go from strength to strength. E o si ma dagba lati nu okun si okun agbara. In the mighty name of Jesus. Ni oruko Jesu. We welcome everyone. Oluwa yo kilo yin lati je orisi ibukun ati ohun ti en lo lati fi yin Olorun e o ni lo ohun na lati fi yin Yesu ni oru Nipayi Crusade theme song. Orin ti Crusade isin soji ti todun ni la fe ko baba wa alufa ti omowe Adeniyi ni o wa dari re oye niyi.
message by you. Igba ogun rere to kun fun ore ofe igba ogun rere wa o lekan sin ninu jesu asori re oya o Eba wa yo ashorire Ninu Jesu ashorire Eba wa yo ashorire Igba ogun to kun fore ofe lati de Ninu Jesu ashorire Eba wa yo ashorire Ninu Jesu ashorire Eba wa yo ashorire Igba ogun to kun fore ofe lati de Ninu Jesu ashorire Eba wa yo ashorire Lekan si o Ninu Jesu ashorire Eba wa yo ashorire Lati bere o igba ogun rere to kun fore ofe igba ogun rere wa o ti de ogun rere igba ogun rere to kun fore ofe igba ogun rere wa o Ninu Jesu ashorire Eba wa yo ashorire Ninu Jesu ashorire Eba wa yo ashorire Igba ogun to kun fore ofe lati de Ore ofe nla la o fi lo odun yi oya o Ni wa ore ofe la ore ofe la o la o fi segun ota o ore ofe la o la o fi segun ota o igba ogun to kun fore ofe lati de igba ogun to kun fore ofe lati de Ore ofe la la o fi lo odun yi Ore ofe la la o fi gba ni wa Ore ofe la o la o fi segun ota o igba ogun to kun fore ofe la ti de igba ogun rere igba ogun rere to kun fore ofe Igba ogun rere wa o ti igba ogun rere igba ogun rere to kun fore ofe igba ogun rere wa o ti de ninu Jesu ashorire eba wa yo ashorire ninu Jesu ashorire eba wa yo ashorire igba ogun to Ore ofe lati de Ore ofe la la o fi tesiwaju Ore ofe la la o fi tesiwaju Ore ofe la la o fi gba wa o Se yo rio rio pala la ofisa se yo rio igba ogun to kun fore ofe lati de igba ogun
Stanza 3. Baba ran wa lowo ka le segun ese owo ya. Baba ran wa lowo ka le segun ese o. Baba ran wa lowo ka le segun eru o. Baba ran wa lowo ka le segun eru o. Baba ran wa lowo ka le se fere dopin. Mo rope as you get there abi awon melo la nreti ori nla t'olorun fe se fun wa lodun yi e je ka ke hallelujah nla o. It shall be so in Jesus' name. Awon lo lati ko pelu idani loju aso tele ni ti olorun ti fi fun wa a o si fi gbagbo gba.
I want us to bow our heads. Move back to where you are. We have a sinning to follow our Lord. For our own good, to our Lord, to ensure we know His sojourn. Let your new word. I just have a sinning to follow our Lord. Let's bless the name of the Lord. I just can't go to Oluwaga for the years past. For I want to go to the mighty manifestations of God. For I want to have battle alone for souls that have been saved. For I want to see at Bala. People that have been set free. I want to see at Tusile. And we just thank the Lord. I just can't do better alone. Let's bless the name of the Lord. I just can't put before Oluwaga. Let's thank God for all the visitations of God. And they can do a lot of football in the world in all its diversities. There is no doubt that God has always been visiting us. So let's give Him glory, let's give Him praise. Let's acknowledge His faithfulness. Let's appreciate all His goodness over the years. In the life of every participant, let's bless the name of the Lord. Let's thank God for the impact of this crusade over Ogbomoso. There is no doubt that this crusade has made serious impact
So let's praise God, let's thank him, let's bless his holy name. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká gbé orúkọ mímọ́ rẹ̀ ga. Let's thank God for different people God has used to bless our soul. And the Catholic Lord who for the rule away, the children want to the Latin before. Let's thank God for how God has used them mightily. And the Catholic Lord who for the rule away, the one who don't matter. Let's thank God for Covenant of Peace and Evangelistic Association. And the Catholic Lord who for the nation, the nation, Latvia. Let's thank God for all the partners. And the Catholic Lord who for the one who don't matter. How they have allowed God to use them. You want to say, God, I was like, you know, call the proclamation of the gospel in this land. We get the enemy. Let's thank God. And the card to put our own. Let's thank God for the sustenance of the ministry. And the card to put our own question, Bailey, sir, or say, no, God's provision year by year. If they see our own land, you are doing that too. I must tell you, it is the provision of God. And let us have for you, baby, they see our own. God has always been faithful. Oh, no, listen to the old Lord. We just give thanks to God. And the card to your faithful. I want you to thank God as a person. Whatever impact these crusades have had over your life. I want you to look back. I say, Lord, I thank you for this. I thank you for this. I thank you for this. Let's lift our voices unto the Lord. Let's rather thank you. We thank you. We thank you for a program such as this. A gathering such as this. Where we have the opportunity to always encounter the Almighty God. Very unique man. So let's bless the name of the Lord. I want us to rise up on our feet. And I want you to sing a song of your choice. To appreciate God. Praise him. So can we wave our hand as we sing that song? And they can't draw us your new abashem calling us your new song unto the Lord. As a sign of our appreciation. There's no doubt God has been faithful to us. Father, we desire your glory. Let's
si. A fẹ́ ìwà pẹ̀lú ẹni rẹ lẹ́ẹ̀kan si. A fẹ́ rí Olúwa. A fẹ́ ní ìrírí rẹ. Bí òun rẹ sókè. Ṣé wọ́n sọ pé bàbá? A tún ti dé báyìí o. Jẹ́ kí ògo rẹ kó bo ilẹ̀ yìí. Jẹ́ kí ògo rẹ kó bo ilẹ̀ yìí. Jẹ́ kí ìwà pẹ̀lú ẹni rẹ kó gbé gbogbo mí ìgbé. A fẹ́ rí ògo rẹ. A fẹ́ ní ìmọ̀lára ìwà pẹ̀lú ẹni rẹ. A fẹ́ ní ìrírí agbára rẹ. Torí náà bàbá. Fi ara rẹ hàn. Fi ìwà pẹ̀lú ẹni rẹ hàn. Those who be ministering in songs, those who minister in the world, cancel out the ushers. Father, let your hand be upon them. Lord, we pray your hand shall be upon all your ministers. In the mighty name of Jesus, grace shall be released upon every soul. In the mighty name of Jesus. Pray for the release of God's word. And that the Lord will confirm his word with signs and wonders. I want you to ask and we are going to receive. Let's open our mouth and say, Lord, send forth your word. And confirm your word with signs and in wonders. In salvation, in deliverance. The revelation of your glory. Talk to the Lord, friends. I want you to pray that this ground be anointed. Wherever anybody will be standing or sitting, that the power of God will be so mighty. The power of God will be so God for a unique encounter. That Lord, we want a unique encounter. A unique visitation. In this new beginning. Unique manifestation of God's glory. More than ever before. Lord, we want to see you in action. In the name of Jesus. Lord, we want to see you in a unique manner. We want to see you henceforth in a very glorious manner. Let your name be glorified. Finally, I want you to pray for yourself. Pray, Father, I've come here. I've not come as a spectator. So, Lord, I want a definite encounter. Even this night, oh God, I want you to put an indelible mark upon my life. That will be a permanent testimony. As your servant will come this night, Father, send him to me. Send him to me particularly. I want to encounter you. I want
supervisor. Ọ̀wá láti wá ṣe alábòjútó. I don't come just to be a bystander. Mo wá kí kan wá dúró kí mọ wẹ̀rẹ̀. I've come to see God. Mo wá láti rí Olúwa. And I just have to see you. Mo sì gbọ́dọ̀ rí o. Even if it's just one person that will see you tomorrow. Mo máa ṣe pé ẹnìkan ni yóò rí ọ lálẹ́ yìí. Father, let it be me, oh God. Olúwa jẹ́ kó jẹ́ èmi. That is not a selfish prayer. Kì í ṣàdúrà mọ́tara ẹni nìkan. It is God that says, seek me and live. Olúwa ló sọ pé wá mi kọ́ sí. So Father, I've come to seek you. Torí náà, mo wá láti wá. Whichever direction you want to pass. Ọ̀nà yóò tó ń gbà kọjá. Father, do not pass me by. Má ṣe sá mi tì. You are not going to prophesy. Oh, wa so tele bayi. You are going to use this year edition of this crusade. Oh no, ipade tagba todun yi. To move copia to a new level. Lati gbe ile ise ranse lo si ipo mi. Lift up your voices and prophesy. Ẹgbẹ́ ohun yin soke ka se le. Baba. Father. Baba. Copia is moving to a new level. Ile ise ranse lo si ipele mi. A glorious level. Ipele to logo julo. Glorious level. Ipele to logo julo. I want you to make that declaration. Say, Father, we declare tonight. Baba akede lale yi. From this time henceforth. Lati akoko yi lo. Copia is moving to another level. Ile ranse copia o n lo si ipele miran. Glorious level. Ipele to logo. Yes, new level, Lord, new horizon in the mighty name of Jesus. Oh, let it be, Father. Let it be, Father. Let it be, Father. And you give us a foretaste this week, Father, in the name of Jesus. Let's give thanks to God because He has heard us. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó rọ́ ti gbọ́ wa. And definitely we are going to see His glory. Dájúdájú a ó sì rí òkú. We are going to see His experience His power. A ó ní ìmọ̀lára agbára rẹ̀. And this night the heavens will be open. Láti alẹ́ ilẹ̀ ọ̀run yóò di ṣíṣí. Let's give thanks to God. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Give thanks to God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Give thanks to God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wave your hands and let's give thanks to God. Yọ̀wọ́ rẹ̀ kọ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We shall live by faith. Àwọn olódodo yóò yẹ̀ nípa ìgbàgbọ́. We are believing God. A ti gba Ọlọ́run gbọ́. We are going to see His glory. A ó sì rí ògo rẹ̀. We are going to experience His power. A ó ní ìmọ̀lára agbára rẹ̀. The word of God will come tonight powerfully. Ọ̀rọ̀ Ọlọ́run yóò wá lálẹ́ lọ́dọ̀ tó ń bọ̀. Prayer shall be released. Orí ọ̀fẹ́ yóò ti jíjọ lọ́wọ́. Our lives will never be the same. Ayé wa ò sí ní bákan náà. Hallelujah. Hallelujah. In Jesus Christ's name we pray. Amen. Let the people say amen. Amen. Another amen. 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 Praise the Lord. Ẹ̀yin Olúwa. Praise the living Jesus. Ẹ̀yin Jésù tó wà láàyè. It's now choir rendition. Ó tún àkókò fún iṣẹ́ ìránṣẹ́ àwọn akọrin. Orin tí ó jẹ́ orin fún ọdún yìí náà la tún fẹ́ kọ láti ṣe àtẹnumọ́ rẹ̀ àti láti ru ìgbàgbọ́ wa sókè. A gbàgbọ́ pé Olúwa yóò bùkún wa lórúkọ Jésù.
Shout hallelujah. Eke hallelujah. Shout hallelujah. Bi a se tin ki olukuluku wa lekan si kabo si waju Oluwa. As we are welcoming you back into the presence of God once again. Ati ri gbogbo awon baba wa ti won ti de. We seen our invited the father who have come. Akiyin ni oruko Oluwa. We greet you in the name of the Lord. Ane alaga kan fun gbogbo le Ogbomoso nibi. We have a councilman for Ogbomoso land here. Reverend Dr. Opatoyinbo. Reverend Dr. Opatoyinbo. Akiyin kabo. You are welcome. Oluwa yo pon yin le. May the Lord bless you. Bakana la ni alaga fun gbogbo ijo onitebo mi ni ile Ogbomoso nibi. Also we have a chairman for Ogbomoso Baptist Conference. Any of our Omawe Adetutu. Reverend Dr.
Adetutu. Akiyin kabo. You are welcome. Ati gbogbo awon oluso agutan ti a ti pe. And all other pastors that have invited. Oluwa yo je ki ise Olorun ma sare lowo yin. May the Lord cause his work in your hands to. Akana la ki gbogbo awa to tun wa nibe yen. We also greet all of us that are there. Oluwa yo bukun fun yin ni asale yi. The Lord will bless you this night. Ati ni gbogbo ojo ti ipade yi o fi ma waye. And all days of this program. Eyi ni awon ifilo ti a ni ni asale yi. The following is our announcement. Gege bi ati ma nse. As we used to. Eto oko ti wa. There are provision for FECO. Fun gbogbo awa to wa lati agbegbe Sabo. For all of us that come all the way from Sabo. Awa ta wa lati blind center. Those of us from blind center area. Awa ta wa lati Olomide Shalom. So, those of us that have come from Olomide Shalom area. Bakana, awa to wa lati agbegbe Odoru. And also from Odoru. Nigba ti a ba ti setan. As we are, when we finish, eje ka koja lo si ibi ile ku e ma yo nibi. Let's move to the usual place at ile MIO Flint Station. A o ba moto nibe. We will meet Afeku there. Won ni gbowo lowo yin. They are not going to take anything from you. It is free of charge. Sugba gboda da. But listing. Toju bag re. Make sure you take care of your bag. Toju purse re. Take care of your purse. Toju owo to ba mu dani. And take care of your money. Rati pe ibi ti awon omo Olorun pejo si. Remember that we are the children of God gathered. Awon esuna nbe nbe. The children of Satan also. Fe ki won o ja bag enikeni gba. We don't want any bag to get lost. Tabi won ja phone enikeni gba. Our phone. Toju re daada. Please take good care of it. Nkan mi ta fe ka mo. Another thing we want us to know. Fun ipade yi. For this crusade. Ti a ba fe cassette re. If we want the cassette. Eyi yo ta ba fe. Whichever way we want. Eje ka koja lo si apa ibi. Let's move to the usual place at the stand there. Ka lo foruko sile nbe. And write down our name. Ati owo wa. And our money. Ni lola o si riba. Tomorrow you will get your own. Bakana afe ka mo. Also, we want us to know. Gege bi ise ni ododun. As usual. Ipade po awon oluso agutan. The preachers school ati ti awon to nkeko oro Olorun and that of the pastors yo waye ni yo bere ni owuro la. It will begin tomorrow. It will commence tomorrow morning ni Christ headquarters at usual place Christ headquarters papa alapo there. Fun ti awon to nkeko oro Olorun for the preachers school ago mesan si ago mokola. That one will take place between 9 and 11 a.m. Ṣugbọn fun awọn iranṣẹ Olorun oluṣọ agutan gbogbo. But that of ministers workshop yo bere ni ago mokala yo si pari lago kan. That one will begin by 11 and end by 1 p.m. ni ibi kan bakan na. In the same venue. Bakan na tun fe ka fele isokan. We want us to put this one in our mind. Moment of revelation ifihan. Akoko ifihan. Moment of revelation. Fun odun 2018. For 2018. Igba mẹrẹrin ti o waye. All the four period that it will come. Igba meta. Okay, 3 times. It will come up 3 times. Okan yo waye ni March 16 and 17. The first one will come up between March 16 and 17. Ekeji yo waye ni June 15 and 16. The second one will come up on June 15 and 17 also. And 16. Iketa yo si waye ni September 14 and 15. And the third one will come up by September 14 and 15. Nibo ni akoko ifihan yo ti waye. Where is the venue? Christ headquarters. It will come up at Christ headquarters. Papa alapo. Ni ona Adeniran Grammar School. Oluwa yo bukun fun wa. The Lord will bless.